Sunday Igbo's house burnt down by suspected herdsmen. One of the houses of Sunday Adeyemo, a Nigerian human rights activist, politician and businessman, also known as Sunday Igbo, has been gutted by fire following a brawl with Fulani herders in Oyo State. It was gathered from sources close to the activist that his Ibadan home located at Soka area started burning around 3 a.m. on Tuesday. The cause of the fire is unknown at this time. Mr. Adeyemo no longer lives in the house affected by the fire. Recall that Sunday Igbo accused the Fulani leader of abhorring criminal herders who were kidnapping and killing residents of the community. Mr. Abdullahi, the Seriki of Fulani in Oyo State, rejected the allegations, saying members of his community have also been victims of the criminality perpetrated by kidnappers and other outlaws. The cause of the fire that gutted Mr. Igbo's house, as of the time of this report, cannot be confirmed yet, but speculation arises that this was a retaliation for Sunday leading youths to burn down the Seriki's house and also giving the Fulani a 7-day ultimatum to vacate Oyo State. Mr. Igbo's known telephone number could not be reached at the time of this report. The fire incident occurs days after Mr. Igbo led his followers and agreed residents to Igangon in Ibarapa area of Oyo State to eject the Fulani leader of Igangon, Saliu Abdulkadiri. And what you represent? President, Yoruba Council of Youth Worldwide. What message do you have for Nigeria or for Yoruba people all over the world? Well, we are pleased to address the gentlemen of the press. We are aghast and taken aback on the state of insecurity nationwide, but particularly the recent happenings in the southwest region has more to meet the heights. We are concerned that in the recent times
the daughter of Chief Fasoranti was killed in a gruesome manner by the headsmen. Oba Olufo was killed by Fulani headsmen. Our communities and towns were ravaged. Families were thrown into darkness overnight. And these issues call for huge concern for all Nigerians domiciled in the Southwest. The issue at hand is not an issue of ethnicity, it's not an issue of bigotry or issue of communal war. It's an issue of war against insurgency, terrorism and banditry in Yoruba land. And our own effort is that for the government and governors within the Southwestern region and Nigerian Governors Forum to have convoked a meeting with the Nieti Allah Association. Without the victims, without those that were being affected, we have shouted to the high heavens and given ultimatum severally against the insurgents. It would be a crocodile tears for the Nieti Allah to now come out and told us that they are going for a search of the criminals. They should know these criminals. You should be able to identify them if truly they are Fulanis. We don't hate Fulanis, we don't hate the Hausa, but we hate the criminals that are hiding under the cloak of Fulani headsmen to wreak havoc in our farms, to begin that have taken advantage of our meekness, of our hospitality and candor to wreaking havoc. That is what we stand against. We stand against insecurity, we stand against terrorism, and we are calling on our governor to retrace their steps, that the victims are those that they ought to pay more attention to, not the oppressors. Those people that came here yesterday, we know that they've come to appeal, but they make a more referral of gesticulating in a melancholic manner that we are beef eaters, that we are party freaks, that we only serve them meat, and that is what Yorubas are known for. And our governors were clapping when death, sorrows were in the land. This is our concern. And that is why we are saying that whatever it is, an inquiry, a commission of inquiry must be set up by the governors of Southwest to reinvestigate and begin to rechannel the issue of Fulani headsmen, because we believe this is not a one-sided issue. It requires us to also meet with us and let us know where they stand for their people. Tabi ke ba kun ti kan lese
sotiye but adupe fọlọrun pe awọn na lo mo jamosa o lo bi ton le pe ni gbe lati lo ba dukia mi je tinne bole so awọn to se iruse en clear le pe won so jore eh mi o le mi te mo ti mo fe kun mi o ti e so se ba wo dukia to ma je ni mi le yen mi le bi e ro ore lo na so yen nkan ton ba je nbe owo ro less than 50 million naira I want to go to the house. Méjèjì sátàlà fẹ́ mi wọ̀ ni. Ǹjẹ́ ti bílé ṣe ọlọ́pàá bọ́ lórí ọ̀rọ̀ yìí? Mo ti gbé àwọn ọlọ́pàá ti wá bẹ̀. Ìdájí náà lọ sọ fún wọn, wọ́n dẹ̀ ti wá ṣe gbogbo wọn ti ṣàyẹ̀wò gbogbo rẹ̀. So lẹ́yìn yẹn, mo tún ń gbọ́ rògbòdìyàn kan lórí ọkùnrin kan tó ń pè ní Fẹ́mi Òdòdó àbí nǹkan. Arákùnrin yìí mi ò mọ̀. Ó ní bàbá Adédìbú gbéṣẹ́ fún mi ní 2009. Gbogbo alámọ̀ pé bàbá Adédìbú kú ní 2008. Mo rí pé dàbẹ̀ ni pé ọ̀pọ̀lọ ọkùnrin yẹn kan lọ yẹ̀ wò. Bàbá Adédìbú ọ̀dẹ̀ tírẹ́nì mi fúnṣẹ́ kankan. Mi ò close mọ́ bàbá Adédìbú. Bàbá mi tí mo close mọ́ Sẹ́ńtọ́ Rasheed Adéwọ̀ Ládọjà ni mi ò dẹ̀ dalẹ̀ rẹ̀ níláyé mi. Gbogbo ọdún tí mo fi tẹ̀lé. Mi ò gún ṣe le tó lẹ́yìn ẹ̀. Mi ò kú lẹ́yìn ẹ̀. Mi ò gbàbọ̀dé fún. Wọ́n á lọ́kùnrin yẹn ń sọ̀rọ̀ pé òun Fẹ́mi Òdòdó. Èmi àti òun ṣe mítìn ní Ìbàdàn ní 2009. Nígbà wọn fẹ́ dìbò, wọ́n á rí pé ọpọlọ ti ń dùn. So mo nígbà táwọn kẹ bí mi mo ní kọ́ sọ pé kọ́ fọmọ tó fi búra pé màá tó ń ṣe mítìng kọ́ jáde kó ṣe fídíò kó wá fi ọmọ rẹ̀ búra pé káwọn ọmọ tóun bí yẹn wọn kú mọ̀ lójú tó tóun bá parọ́ ọ̀rọ̀ tóun fẹ́ sọ. Mo ní pé ọ̀rọ̀ tí wàhálà tí mò ń fà lórí ọ̀rọ̀ àwọn Fulani ẹ̀sìn yẹn mo ní pọ́n ti fẹ́ kò sí lúbọ̀ láti mọ fi ba orúkọ mi jẹ́ kó lè mú fi wí irọ́ ni wọ́n dẹ̀ pa. Gbogbo ìtàn gbogbo táwọn olóṣèlú ń dá lórí ọ̀rọ̀ mi yẹn irọ́ ni wọ́n pa. Gbogbo ohun tí Fẹ́mi Òdòdó àbí mi mọ́kùnrin yẹn rírà òdòdó yẹn àbójúdó ni wọ́n pè é mi ò ní kankan pọ̀ pẹ̀lú ẹ̀ mi ò mọ́rí ẹ̀hẹ́ so gbogbo ohun tó lọ́hùn yẹn irọ́ ni wọ́n pa. Àfi tí gbogbo Fulani ẹ̀sìn tó ń pa àwọn fámìlì mi tó bá kò lórílẹ̀ bàbá wa látó lèmi àti wọn tó níjà. Kò dẹ̀ sí olóṣèlú kankan tó lè fẹ́ mi lówó lórí nǹkan tí mò ń ṣe. Torí mi ò gbowó gbogbo jọ́tẹ̀mí àti èmi àtàwọn Fulani ajínigbé tí wọ́n ti ń jáwọ́ bàbá mi gbé láti ìjọ mẹ́ta yìí. Tí ìbá yẹ pé mo lọbẹ̀ tọ́lọ́run fún mi ṣe láti lọbẹ̀ ìjọba kankan ọ̀ràn àwọn púpọ̀ yẹn lọ́wọ́ náà àwọn ọ̀sẹ̀ mọ́ pa wọ́n bẹ̀ ẹnìkan kò lọbẹ̀. Ìgbà tí mo tó lọ ni gbogbo ayé tó mo tó ṣẹlẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ torí ìlú mi níbẹ̀ fámìlì mi ni wọ́n. Nígbà tí ń bẹ lójú bàbá Bóròdé ní ń bẹ lójú mi mẹ́rin bí mẹ́ta ń bí fámìlì mi ni wọ́n. Èmi ò dẹ̀ lè lajú olójú òní lajú ẹlẹ́kìtà lùgbọ́n kó sí lohun tó mú mi lọ́bẹ̀. Olóṣèlú tó bá lè sọ pé mo gbowó lọ́wọ́ òun kọ́ bọ̀ takú sọ. Bí gbogbo ayé ń pé òun lòun fún mi lówó lórí nǹkan tí mò ń ṣe. Ẹnìkan kò fún mi lówó. Ohun tí mò ń sọ ni pé kí àlàáfíà jọba lórí ilẹ̀ àwọn bàbá wa. Ọ̀yẹ́ kí àwọn agbénipa Fúlàní wọ́n gba gbogbo dúkìá wa kán gba gbogbo ilẹ̀ wa lọ́wọ́ ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. So ohun tí mò ń jà fún nìyẹn. So mo kàn wá mo jọ mí lójú pé àwa Yorùbá wa náà la tún wá lọ ń tẹ̀lé Fúlàní pé kán wá mọ jó dúkìá mi ná nu ilé mi. Bá a fẹ́ mọ̀ kò fẹ́ bá mi jà ẹ wà sínú ilé tí mò ń gbé. So ó dùn mí. Bẹ́ẹ̀ Fẹ́mi Òdòdó àbí Òdòdó ni wọ́n pe yẹn. Mo fẹ́ kó sọra sí gbogbo ọ̀nà táwọn ń gbà yẹn. Ọ̀nà táwọn gbà pẹ̀lú gbogbo owó tí wọ́n ti kó jẹ ní ọdún tó fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ mo ti gbọ́ ìtàn wọn. Wọ́n tó sá lọ sí Kìtì. Ipa wo ni wọ́n pọ̀ ńgbà tí wọ́n wà nípò kọmíṣánná yẹn? Nígbà tí wọ́n tún wá ṣe sẹ́nítọ̀ Lẹ́kìtì, ta ló le ipa wo ni wọ́n pọ̀? Ta ni wọ́n help? Aráàlú mélòó ni wọ́n sọ de èèyàn? Ọ̀nà mélòó ni wọ́n ṣe ń gbà náà? Kí ni iṣẹ́ tí wọ́n ṣe láti yọrí? Báwo ṣe la mọ̀ tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn nígbà tó ṣèjọba tínú ìlú dùn sí tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀yin ò ṣe kankan náà? Ẹ wá ń torí pé ẹ fẹ́ lòṣèlú torí ìbò 2023 ẹ fẹ́ dì ẹ wá sàǹdógbọ́n lẹ́fì balẹ̀ ẹ sáfẹ́ balẹ̀ yóò bá jẹ́ pátápátá ọlọ́wọ̀ dẹ̀ ní fún yín sí. Fẹ́mi Òdòdó àbí náà kan ni orúkọ yìí àti wọ àtàwọn tó ń rìn lágbára ọlọ́run ọlọ́run ò ní fún yín sí lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gan ò ní fún yín sí. Ẹ ṣe mo dúpẹ́ lórí ìkànnì Twitter oríṣiríṣi ọ̀rọ̀ ni Sunday Igbowo kan ti ń kọ lórí Twitter láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ fìdí ẹ̀ múlẹ̀ ṣe ẹnu kàn lórí Twitter. mi ò kọ́ nǹkan kan lórí Facebook mi ò dẹ̀ kọ́ nǹkan kan lórí Twitter. Gbogbo ẹni tí bá ń kọ́ nǹkan lórí Twitter yẹn àwọn fẹ́ mọ fi gbowó jẹun ni mi ò mọ nǹkan kan pa ìlú nǹkan báyìí mi ò kọ́ nǹkan kan Twitter mi ò dẹ̀ kọ́ nǹkan kan Facebook. So ẹ̀yin ìtàn ìbá tó bá ń bá ẹ sọ̀rọ̀ lórí Twitter ẹ sọ̀rọ̀ àṣẹ pẹ̀lú wọn.
ma n ba eso lo Facebook e so ra se pelu wa o mi o ni nkan kan pelu anybody e se ja. For more of this entertainment news, please log on to our website at www.broadwaytv.tv and on Instagram at The Broadway TV. Don't forget to subscribe to our YouTube channel, The Broadway TV.